Tale. Oh, rara lere. Anu. Wokan wen tin bo. To, pasito kan o. Ohun kuku ni. Asu to nuru en to gba ilu kan. Bo ti pa leru re mo. Emi na gbo be aje pe to to ni. Anu re ma se mi o. O lo ti pogbo odun to ti denu ilu yi, to si rowo mu. Koda, won ni omo marun, o ni dede wa fi jin kire. Sugbon merin o lawon je tin jongi lori. Iko yoku lo nfa lo. Any eleni o jo son da lai lo mo loke pe sugbon awon aje ilu wa yi buru o eh bo n ti o soju eyan oju olorun to o lo ma fi gba lenu o mo gbo pe o giri leti ele alagba alagba Sumba, you want me? Ma, but who are you? Hey, Naya. Hello. Hello, Leo. Hello. Bawo ni iya nkan ti se o ki lo sele abe ti igbo gbo kini o wa joye ni o si o soronu mo ni soronu ere ti o yi enikan ipo bere o to ni iya mo gbe ti bo ogun odun alapa dede fi wa lori igi ko mo si ada ewo ni eye gunugun kan ki gbori omi jaye be le ye akala magbo to ba gba wodi roko iwaje eyun ti dagbere faye o to ni o wa joye iseran lile awu lilo lilo ni kan ayalegbe ayalegbe lo wa joye ko si le domo onile sugbo iya a dupe pe o wa joye ti lo ijo to si lo nko jo ni o ti tuka igba melo ki wa la se si awon oni waasu mi tan ba tun fe wonu ilu wa iwa o igi gogoro mo wonu mi atokere la ti wo abi a wa mo yaju wa kale ki talubomi o ko wo bi ile ni patako jo ko dedi Any of us in the Kilase, oh, last safe, I be on you. What do you mean? Rajide eh lo ni loke eyin na mo nduro de emi brother pelu mi o dabi pe ero pe yato si eyin nikan soso ko tun si elomiran to le dari ipade adura ninu jo yi eh brother pelu mi e bi jo yi se tobi to ah Rajide kori be kori be se ri ngba ti ma fi de church leni o ti fe to akoko to ye ka bere ipade adura yen ngba ti mo de wo tun ti mo wo si mi o re ni kankan to le dari ipade adura eyin e o ti de brother lakule na o si around ni ba wo pe ah pastor de ti so pe awon o fe ka ma pe ka to bere ohun ni mo se ni ki n bere si ni dari ipade adura yen brother pelu mi brother pelu mi seri nkan ti mo fe ke mo ni pe ko se ni keni to lohun le lo so keni body ma ro pe onikan lo nlebun ah awa bayin na a lo bible college na be ni a si ni ifami ororo yin olohun ninu aye wa se wa ri
church ta nwo yi ki se ti ba banla baba anybody o ke lo sora yin ni o brother jide se ntori e le se wa dogo duro temi de mi bi bayi ntori e ni o ntori e ni Yawo jiro lona. Ah, wo pe fun bi ko je kiki tori e fun. Mommy Kemi. Sister. Sister. Mommy Damola. Sister Lolade. Ah, o tojo meta. Se wa fe so pe ri wa ngba te ko jansin. Eh, Mommy Kemi. E ma binu. Ni waju Olorun ati eniyan mi o ri yin. Akere. E ma binu si. Nye o ti e to binu. O to binu o emi kon fe ke mo pe owo die die lara fe ko da ka ma ko ye ka ma le bewo bowo funra wa o ko je ka ma le bowo funra wa nitori pa awon kan ti fe dipo munu jo mo mo ye odun ti mo ti lo ni Christian Glory Assembly awa le ma le soro olorun o mo oro olorun bi eyin atoko yin o be a le ma le mo ba se ma ko awon eyan sugbon mo mo je ori mi ko de ye ka ma le be bowo fun gbogbo awon te banu jo o ye ka ma le bewo fun won o mo mo yodun ti mo ti lo mo mo yodun ori mi mo de mo yodun ti mo ti lo ni Christian Glory Assembly in temi kan fe so fun ni pe igberaga lo nsiwaju parun ibeli gan so pe olorun ko rira igberaga ere ra yin sile ko olorun ko le ba gbe yin ga e bo fa won te ba ni waju ke le ba de ni igbega nkan kan temi kan fe ka mo ni pe eyin ni kokko olorun lo sa o mo ti gbo gbo kan te so e se e ku so pe ko tope ko tope o un ti mo ko sa fe ke tun mo oni pe igberaga erodu oba njokini njokini un lo padanu be si ni igberaga oba Nebukadnesari un lo so di eranko odun meje mo ti gbo sister funso mommy Damola e se o dabo o dabo o ori kini na gie gie mi mo yo odun to ti lo ninu ijo laarin odun meji won ti so won dalagba ka ni o sai mo pe ogbon kan le doluso agutan na ngwa kakiri se gule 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 anti sunbo e ka ro iya mo reni ke e ko ra je eyin nu eyin nu a ko ojumo yes ele to mo ni wa ri fun ti bi ni ewo nu oja te ra njo ni teni wa pada wa gbowo ah iya mo reni ke o sa ro ai si wo laaro kutukutu ah anti sunbo eyi ku o laaro ojo lo ti katari e si wa laaro oda pada wa lojo ojo mesun oni ki pada wa lojo mesun oni he se mo pe ajo osun meta la se
osu meta lo do osu mesan yi nisi e tun wa ni npada wa mu ogba o o da iwo lo mo mo ni won lowo nisi abi won fara mi sowo ni ah bi e de won osu meta ba si wa do osu mesan o wa di meni wo en ti o ba gba kadara yo gba kodoro e gba mi e wa gbo orun ru to birin ba mi so emi ni kin gba kadara koda ko ni jo fun wa ti kadara o ah lenu e mo re ni ke emi emi ni oni da fun ah emi mo ni ki lo se emi sun bo mo ni bo ba jaje wo e je mi ko ro je wuro lo o wo ose kan ni wo fun o ti fi wa gbowo mi bo ba fun mi lowo mi gbadọ gbadọ gbo wa gbadọ lowo re emi sun bo eyin alai more se n tori oro ti sister lolade ati mommy da mola so eh ewo kini won so tan kiru sister lolade ko ma fi wa we oba Nebuchadnezzar ati oba Herod ewo ti ijo yo ba se lo mo ka lo si ijo mi o inu ni bi ni ati wa ote won o ti poju o ti poju oda ta ba wa kuro ninu ijo ta n lo nisin ta ba lo sinu ijo mi ta de debe ta ba nkan kan na nko ki la ma se ewo ko le po to yi non kemi ibi gbogbo la kadi ale o se n gboro mi e ma gbagbe wipe inu ni bi ni ti awon egbon joseph se sin ohun lo sun depo ola nile egypt abe ti gba pe ti ki ba se wipe awon egbon e tasoko eru odo awon obi e ni joseph o ba ku si ko de ni gbo orun ipo to de ni le egypt yen titi to ma fi ku eh olorun le lo inu ni bi ni won lati sun wa de ipo ti olorun fe ka de ko de so wa di ohun to ye ka da laye so se nkan te nso fun mi nisin ni pe oluwa lo ni ko ma se inu ni bi ni si wa se olorun lo ni ki awon igbon joseph ta soko eru e dahun sa won ni pastor pe mi laaro re ki ni won wa so won lebi lawon fe ki wasu ni ijo sunday to bo se de ti so fun won pe ko se se báwo ni màá ṣe sọ fún pastor pé kò ṣeé ṣe pé mi lè wá sùn níjọ sunday tí ó bá yẹ pé mi ọlọrun ló fi sin wọn lọkàn kan. so ẹ ti gbà àbí ẹ ti gbà ẹ wo àlùyìn ò ṣe mí o pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí ẹ tún gbà láti wá sùn lọ́jọ́ sunday ẹ wo mi ò nífẹ̀ẹ́ sí o mi nífẹ̀ẹ́ sí rárá. kí wàá nítumọ̀ yẹn mo ní mi ò nífẹ̀ẹ́ sí igi gangan má gbóni lójú àtòkèrè láti ń lọ mi ò nífẹ̀ẹ́ sí. tó ṣùgbọ́n o kí ló wá fẹ́ ká ṣe fún gan-an báyìí. ọmọ iná làárọ̀ síná ọmọ òrùn làárọ̀ sóòrùn. ìyá wa ẹ jẹ́ àfinà ọmọ jo ọ̀nà kọ́kún náà irú iná wo kó mọ̀ jẹ́ iná tí ó jọ pa o iná àjọ òkú bẹ́ẹ̀ ni kó mọ̀ rí mú mi kó máa sìn títí tí ó fi wó náà àti wá tú bá lọ́dọ̀ èmi kínní. ẹ
tó bá rí bẹ́ẹ̀. Abẹ́gẹ́, ò ń tẹ́tẹ̀. Ṣé o ti gbọ́ pé pẹ̀lú mi ò ní pẹ́ di olùṣàgùtàn lórí ìjọba? Lórí àwọn àgùntàn wo? Mi máa sọ pé o wí bẹ́ẹ̀. Tó bá fi lè jẹ́ pé lóòótọ́ ni, mo ṣetán láti fi chọ́ọ̀chì yìí sílẹ̀. Mo ṣetán láti fi ìjọ yìí sílẹ̀. Irú yẹn, a di olùṣàgùtàn lórí àwa. Ìyẹn náà, tó bá yá tán, a wà máa kì í. Ẹ ǹlẹ́ sá o, ẹ pẹ̀lẹ́ sá o, ẹ kúṣẹ́ olúwa sá o. Olúwa ṣagbára dọ̀tun. Òun náà a máa ṣe bí ẹni ọ̀wọ̀. A máa rìn bí ẹni ọ̀wọ̀. Ọlọ́run má jẹ. Ṣé o ti ẹ̀ rí? Ìyàwó ẹ̀ yẹn ni nǹkan. Ká má ti bẹ̀rẹ̀ ìpàdé àfàdúrà jagun ni. Òun ló máa kọ́kọ́ rìnà. Tọ́kọ ẹ̀ bá wá di pásítọ̀ nǹkan. Lá máa bá gbé báàgì. Lá máa ṣe kúbẹ́kúbẹ́ mọ́. Lá máa ṣe mọ́mì. Mọ́mì. Mo tàka òṣì dànù. Ọlọ́run má jẹ àrí. Ọlọ́run ò ní jẹ àrí. Kí lago wí náà? Aago mẹ́fà máa lọ kú ìṣẹ́jú méjì. Ṣé kò tí ì yẹ kí kankan nú àwọn ọmọ ẹgbẹ́ àfàdúrà jagun ìdè ni? Ṣé o ṣe mọ wọn ni? Ilé ètò tiẹ̀ pé rẹ̀ níyàwó jí o lọ́la gan kò dé. Tó bá dé tán sí àwa máa ní. Báyìí lolúwa àwọn ọmọ ogun wí. Báyìí lolúwa àwọn ọmọ ogun wí. Ẹ gbọ́rọ̀ olúwa. Ìyàwó jí o lọ́la. Jẹ́ ká yàrá wa sí mímọ́ káwọn àfàdúrà jagun yòókù tó dé. Ìjọ mi sọ o. Oya darí wa nínú orin yìí. Ẹ ṣe ẹ ṣàdáì wa. Bẹ́nìyàn ṣe pọ̀ tó nílé ayé ẹ̀rọ tí mi. Ewúrẹ́ dúdú méje, garawa epo pupa méje, àtowó ẹyọ méje lọ́ba tán. Bọ̀bá ti kó àwọn eléyìí wá, wò ó kí á lára àwọn ọmọ rẹ ọ̀yá. Bàbá Fátúmi ṣe ẹ dákun. Pápá ọmọ yìí ti kú ó ti ṣe díẹ̀. Èmi nìkan náà mo sì ń tọ́jú rẹ̀. Mo lè rówó ra gbogbo ń tẹ kálẹ̀ yìí bàbá. Ṣé bàbá rẹ̀ ò nílẹ̀ kó tó kú? Ó ní àmọ́ èyí tó jogún lọ́wọ́ bàbá rẹ̀ kó tó kú ni. Kò wá ṣe é tà. Kí lẹ wí bàbá? Kọ́ ọ̀tá kó ń rówó ra nǹkan táwọn ayé ní oko wá náà ni. Gbogbo ilé ìtọ́. Ọ̀tí lọ. Bàbá ẹ̀dọ́kun, mo ní bóyá ẹ lè bá mi rówó ni bàbá. Bọ́wọ́ ṣe nǹkan ṣe kí ni? Ọ̀wá fẹ́ sọ mí dunrọ́ lọ́dọ̀ àwọn ayé kọ́. Bó bá wù ọ́ pọ̀ wá, mo wù ọmọ wá. Wo ọmọ tó torí rẹ̀ wá, kò ní pẹ́ kásẹ̀ ńlẹ̀. Torí pé ọ̀rọ̀ rẹ̀ kò sẹ̀yìn àwọn ayé o. Bẹ́ẹ̀ ni. Kìrìsìtẹ́nì máa ti wá Yesu. Thank you.
Olúwa pẹ̀lú. Ẹ̀lẹ́ o bàbá. Ẹ̀lẹ́ o. Báwo ni omi tí o mu yìí? Omi tó mọ́ gara ni. Bẹ́ẹ̀ ó sì dùn. Ó ṣe é mu. Kò dàbí omi odò márààbí. Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ò púrọ́. Abájọ, tí ìwà àti Jíde tí ẹ fi ṣe ààyàn láti múnú omi náà. Ìbá sì da tí ẹ bá lè bu díẹ̀ nínú omi yìí lọ sínú àwọn odò márà níbi tí àwọn kan ti ń mu omi tí ó korò. Bàbá, odò márà kò yé mi. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìrìn tí àwọn ọmọ Israẹli rìn nínú aginjù, wọ́n kan odò márà níbi tí omi ti gbé korò bí òróòro. Kí ni Mose ṣe? Bàbá, gẹ́gẹ́ bí Olúwa ti pa láṣẹ fún Mose, Mose gé ẹ̀ka igi, ó sì sọ ọ́ sínú omi odò náà. Odò náà kò sì korò mọ́, aláti ibẹ̀ làwọn ọmọ Israẹli sì ti mu. Ó kàrí. Ẹ̀yin mu láti orísun dídùn. Ẹ ò fi lọ àwọn tí ó mu níbi odò márà. Bàbá, kò yé mi. Tẹ́ ẹ wí ò yé mi. Kúrò níbí. Níbi tí omi ti ń dùn kí o lọ sọ odò márà di dídùn. Bẹ́ẹ̀ ni Mose mú Israẹli jáde láti òkun pupa wá. Wọ́n sì jáde lọ sí ijù Súrì. Wọ́n sì lọ ní ìrìn ijọ́ mẹ́ta nínú ijù náà. Wọn kò sì rí omi. Nígbà tí wọ́n dé Mara, wọn kò lè mú nínú omi Mara nítorí tí ó korò. Nítorí náà, lè a ṣe sọ orúkọ rẹ̀ ní Mara. Àwọn ènìyàn náà sì kùn sí Mose wípé kí lè àwa ó mu. Ó sì képe Olúwa. Olúwa sì fi igi kan hàn án. Nígbà tí ó sì sọ ọ́ sínú omi náà, omi sì di dúdùn. Níbẹ̀ ni ó sì gbé ṣe òfin àti ìlànà fún wọn. Níbẹ̀ ni ó sì gbé dán wọn wò. And when they came to Mara, they could not drink of the waters of Mara,
For they were bitter, therefore the name of it was called Marah. And the people murmured against Moses, saying, what shall we drink? And he cried unto the Lord, and the Lord showed him a tree, which when he had cast into the waters were made sweet. There he made for them a statue and an ordinance, and there he put them. Alright, Sakile wa rope your own by me so by. Clay no rope your own by so. Kuyimisa, Kuyimidada. She are not a pair, no do make you say. I feel a metal tortoise. You buy me. Mo si so gbogbo e fun yin nigba na. Je ranti. Yeah. Beni sa. Beni beni beni. Mo ranti, mo ranti. Ninu irun kini. Eh so wi pe eni eri odun la kan. Bi okunrin kan wa n pa ija. O da irun sodo. E so gbogbo se gbiyanju to pe ko ri eja kan kan pa ninu odun yen. So e wa ni emi na wa di. Mo wa ju awon sinu odo yen ninu odo kan na yen so eni emi wa ri eja pupo ko jade mo ti sa ninu ran keji amu mu ri yin ninu agbo eran e wa mu opa lowo ifin da awon eran won yin lo sibi ti koriko wa. Je ranti iran keta. Rara sa mi o fi gbogbo ara ranti yin. Mi ranti sa. E je ki ran yin leti. Ninu iran keta. Amu mi ri yin ninu ilu kekere kan. Awon eyan po ninu ilu yi gan. Gbogbo wa kunle siwaju yin. E wa mu ororo. E fi nsami yi si won lori ni kokan ni kokan. Mo ranti yen na. Mo ranti pe so be le oto. E jo sa pastor. Ki wa lo le je itumo gbogbo awon kan. Abi se o tumo si wipe asiko ti to fun mi lati sise Oluwa ni. O jo gate ko jo gate. Subo fi ese mejeji ti o. Mo ro po ni Ibadan le ti fe se ni. Actually Ibadan lati ma se registry ati reception. But dan lati fi ko lo se ile ni ile na tori be la won family mi wa. Bo ba oloruko ilu se le ma je ororo. Eh mo ro pe ara eran to ma nkoro yen na npe ni ororo abi. Emi no mo bo se je be sa. Nkan to npe ta na gbon ju ba ni. It's all right. Okay. Ma wa si bi mi ni le wa si ti ite ma se ni ilu yin but ma wa si ti reception se bo so pe Jericho Hotel to wa ni Alesin lo yen ni benza Mami ki won. Hello. Soro soke lan yen o clear dada. Eh. Sho ti lowo result jam boy. Eh. O ti wo online. Okay. Hello. Eh. Ha. Okay re. Ha. Kemi but why? Okay re. Ah.
Anyway, ma so fun daddy esha. A ma to pe. Okay. Bye. Ti ke gboni. Ke mi non. Ki lo lo n gba mi jam. I le believe. Ani ki lo mo gba mi jam bu eni mi le believe. So now, 147. Eh? 147 lo gba. Ki lo de? Kemi to gba emeje ninu waek abi ki se ninu neko e mefa lo ni bawo ni se ma gba 147 ninu jump. That's very bad. Eh, so o mean pe kemi oni le lo university lodun yi ni. Oh god, n to mean niyan ko si university to le gba pelu 147 yen o ti kire ju igba lo ma wale abi Eko lo de ma joku si ni. O ma ni awon anti ma ni ohun le wale. O ni won so pe opolo ohun o ti gbona ju ko won wa si lo badan lo. O ni won ti ba won waye lati ma ko awon omo JSS 3 ni school won. Soro ni. Eh, ologbon iwe legbon mi. Ko lohun wo omo to ma duro to hun. Gba se pe London lohun lo ko gba omo ti esi. Bo, anyway. Breakfast n ko se ti ready. Ah, mo ti ready. Mo ti ready. Bawo ni. Dakun ko jeun yi ni o Fade Kemi. Fade Kemi dami lu oko mi Abeke omola dakun gba ani o gba gba ko mi dakun gba lowo mi Mr. Rahman. Mr. Rama, mo ni mi o le down nisin mi o le da e ki ma gboran ni Mr. Rama. Johnson, come on, go office me. Okay. Thank you.
O ye ke mo pe okan yin high blood pressure ke. High blood pressure? Yes. It can be, it's unbelievable. Ko si nkan to jo. Emi fun ara mi ni mo man check blood pressure won. Lo so se. And lati gba ti mo tin se ko koja 110/90 re. E sure sha. Be ni sir. Well, from my diagnosis, o de pe won ti ni high blood pressure en fun ojo to pe. In fact, Olorun lo jo wa. Nkan to sele si won yi die lo kuko di stroke. Oh my God. Stroke. Kilo ve fa stroke. Well, mi no ti le so na. Amo je ka la won ti ba le nsin. Okay. E ka discharge won lola. Okay, sir. But won ti le bere se o. Won si wa le fun bi o second. Yes, unfortunately, nurse le yin na. So e mo ru toju je ke ma fun, ke ma observe won. Ba ti je ye gbo. Okay, sir. E se don sir. Bọ̀dán mi, ṣé gbogbo tí mo wá sọ lẹ̀ sí ò wá lẹ́sìn ni? Ọ̀rọ̀ rẹ kúkú lẹ́sìn. Ẹjẹ́ pé kò lẹ́sìn. Àmọ́ owó ní bóun ò bá sí ilé, kẹ́nikẹ́ni má ṣe dábàá lẹ́yìn òun. Àìlówó sì rèé, bàbá ìjayà ni. Àmọ́ o, ifá tó ń ṣe náà má dájú o. Kí ni ó fa dúró gbogbo ohun tó kà á lẹ́hùn ṣe? Ó lọ́ fi ṣètùtù fáwọn ayé ni. Àwọn ayé? Kò sì ní dáa fún ọ̀pẹ láwọn ayé náà. Ah, bọ̀dá mi, ẹ mọ́ tún dákun tí ń bẹ́ ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe bá ń wọ́wọ́ tá fi ṣètùtù tán ni a ṣe ni ẹgbà ń wà. Dédùnkẹ́, ọ̀rẹ́ àrílẹ̀ orílẹ̀ ọ̀rẹ́ ni ọkọ báyìí. Orí. Kì í ṣe pé òun ò fẹ́ ràn án lọ́wọ́ o. Adájọ́ bí sì ń rí. Ṣùgbọ́n kò sépo lójú ẹ̀ gbodò. Ọmọ rẹ ò kúkú ní kú. Ọmọ kì í kú lọ́wọ́ ń kọlà kò ní kú mọ́ ọ lọ́wọ́. Àmọ́ mo fẹ́ gbà ọ́ nímọ̀ràn kan. N bá fẹ́ kó o lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ bíi méjì bíi mẹ́ta. Bó o bá kó papọ̀, yóò tóhun. Elédùmarè ò ní jẹ́ òkú. Èmi náà ó sì tún bọ́ ọ̀nà ọ̀sẹ̀ ta. Èmi náà tún gbìyànjú. Wọ̀n náà rí lẹ̀ orí. Wọ́n tí wàá kága ini. Wọ́n ẹ̀pọ́n ti wá kó ní ìbárówó fún ọ. Bóyá kó tó tó rọ̀lẹ́ ọ̀la. Lórí díẹ̀ ṣàjọ. Wọ́n sì kó fún ọ. Bò ẹ ṣeun. Tẹ gbọ́. N tó gbúrò títí layọ̀. Mi ò gbúrò rẹ o. Láti ìgbà ta ti wá ọ̀gá rẹ̀ àtòun náà tó mú lọ Èkó, ta ti wá wọn tá a ti rí wọn. Mi ò gbúrò rẹ. O ò gbúrò rẹ̀ sánsán. Mo sá mo mọ̀ wípé ìyàwó ò ní sùn lọ́rùn. Mo gbọ́ pé o ti bọ́gà rẹ̀ rí ìlú ọba. Títílayọ̀. Bẹ́ẹ̀ni. Títílayọ̀ owó. Àní méjì náà ràn wá náà ni. Ìlú ọba. Inú àpọ̀njí mo ti gbọ́. Àwa mọ̀ bóyá rọ́ ni bó tọ́ o. Bí ò bá rí kò lè sọ. Mo gbàgbọ́ pé yóò jó òótọ́ ni. Mo gbàgbọ́ bẹ́ẹ̀. Ìlú ọba. O kúkú mọ̀ pé láti ìgbà tí àwọn ẹlẹ́yẹ ti fi kú dá ọmọ ọ̀gá rẹ̀ légbodò. Àti ìgbà náà ló ti kọ̀ tí ò wá sí ìmọ́. Mo kúkú bá wí. Ó dáná. Bọ̀dánù. Mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ. Ó dáa fún ọ. Èdèmàrè á wù ọ. Ó kílé o. Èmi náà tó wá wù ọ. Ó dáa. Ó kílé o. Pẹ̀lẹ́ o. Ìjà ayé ló kó bí àwọn ìjòyè ní o. Díà, kí ni yóò máa ti wà lẹ̀? Kí ni mo tún wọ̀? 2200 ni. Ó ti pọ̀ jù. Ṣé ẹ ronú ni? Mi ò ronú. Mo ti pa gbogbo ìrònú tì í. Mi ò ronú sẹ́. Àbí ti ọ̀rọ̀ iṣẹ́ Olúwa tí pásítọ̀ Bayín sọ yẹn ló ń fà kí ọkàn yín dàrú. Ká máa purọ́ ó pẹ̀lú. Ó pẹ̀lú. Báwo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ kọ́ńpì yẹn? Ta ni mo fẹ́ fi sí ìn charge? Òun rè nísìn. Kẹ́mi àti Dámiláre ò tí ì dàgbà.
ka ni pe boya ikan nu won ti ti jade school ni ibada sugbon mejeji se wa school bayi nkan ta so yen o ma mu mi ranti nkan ti damilare so fun mi o so fun mi pe ohun lala kan nipa yin ala nipa mi o ni emu ko ti e yin bubu se so mo ko ide lati school ni o ti de e pe wa je ko wa fe ba re so ngbo damilare alawo lo so po ola eh ninu ala yin mo ri baba rogbo kan to wo aso funfun o wa fun yin ni opa kan o tun fun yin na awon kan mere mere bi gold ati diamond o wa gbe ade kan le yin lori sugbon o dabi en pe inu yin o dun si e wa ko awon kan yin sinu yara kan e wa tilekun mo won mo gbo ki lo tu sele ki lo sele o tun wa so pe baba yen leyin igba to koko wa o tun pada lo o tun wa pada wa o wa so wi pe ohun wa gba gbogbo nkan ti ohun mi fun yin yen nitori pe e koku lo ngbo nibi te ti nbe baba yen pe ko ma ko awon nkan yen lo ni mo ti taji loju run se ko sa ko won lo ara sa nbe baba yen Olorun ma fun elegbon bi ti Solomon, Daniel ati Joseph. Amen. Ma lo. Eniku. Loruko Jesu eniku. Ko si ku loju yin. Eniku bi ko se pe keye lati gbe oruko Oluwa ga. Mo mo. Sugbon e ti gbagbe nkan ti doctor so ni. Eh ero tin te lo so fun yin pe die lo ko kikini to sele si mi ni office yin ko di stroke to ba lo sele be nko eh no e ma ronu mo oda mo ti gbo mi e ni ronu mo iwo olorun o si dariji mi omo kan soso to fun mi Ono lo ya alagunna kale yin. O ma se. Boyo Olorun ti fe ki n jewo ni o. Eti wo ni gboru e pe ko sese. Ta ni ki n ro temi fun tani apere ni olorun fi iran yi se fun yin afaimo ko mo je pe iran to gbe ni olorun fi han da mi lare to ba je be a je pe olorun tun ni fi ru e ma o ele ti mo reti to sa e wuru aisan to se mi lai pe yi to lo e ba lo gbe mi nkan aje wipe mo padanu mo ko fi gbogbo aye mi sin owo lai se ohun ti olorun fe ki n se pato sugbon sa se ri ipe ti olorun pe mi yi o dabi wipe ki se ninu ijo wa ko se nkan kan ibi kibi to wu ti oluwa ba pe si ijo yi ti se tan lati tin leyin e ma se goni sa o e wo sa sugbon ki n so toto se ri iru pe ti yin bayi lo hun mi keyan ma se akoso ijo to ni to egberun meje omo ijo laarin igboro ilu nla yeda abi to ba je oluyan lolohun pe mi si nisin mi o ti e ni janpata ma tete se tolohun fe ki n se sugbon ke ilu kekere kan teyan o ti e eyan o diri teyan o mo e wo sa o ga o baba kemi ipe oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni níbi tójú ọjọ́ dé báyìí bí ọlọ́run bá sọ pé kí n fi ìlú ìbàdàn sílẹ̀ èmi ṣetán láti lọ sí ìlú kékeré
iba se ode ohun iba se sekona tabi edun abon ki oluwa sa ti wi ni tori pe aten to wa ni ilu Eko aten to wa nlu Ibadan aten to wa ni abule ire kan na loluwa fi fu won ki se pupo eniyan loluwa ni fe si bi ko se wi pe iya awon to ba wo ijoba Olorun ile lo se pataki fun Olorun. Oye mi ju bi won gan se o pe ko ye mi na waju ka ni ko ba ti e waju ko bo temi ni ko le iga iwo na wo mo ni company ta nu mama moju to company yen gba ti n ba si nle he omo meji ni mo ni and the best schools ni mo fi won si se tin ba lo mission nisin. Kilo, ni ka ko ye. Take easy, o ye mi. Ati company o, ati omo mejeji, ati best school to fa omo mejeji si, ati wo fun ra re gan. Ta lo n take ayin na? Dami lohun, ta lo n take ayin? Eni ran ni nise la beru o. Eni ran ni nise la beru o. Eni ran ni nise la beru o. Ai beru eni a ma je fun o. Olorun lo pe mo se tun ran mo se nise se bo Olorun lo pe lija tun rin lija nise Olorun lo pe Peter tun ran Peter nise Olorun lo pe mi o tun ran mi na nise Olorun lo pe e o tun ran wo nise gboro si emi mi mo lenu o gboro si emi mi mo lenu ise ti Olorun pe e fun je fun awon to fe ko je fun eni ran ni nise la beru ai beru eni ta ma je fun ah Yinka bo de se korin yen mo de wa lifted korin ere kan sinu Yinka o ti gbo tele Olorun lo pe mo se tun ran mo se nise se Olorun lo pe lija tun rin lija nise Olorun lo pe Peter tun ran Peter nise Olorun lo pe mi o tun re mi na nise Olorun lo pe e o tun ran wo na nise so ngbo gboro si emi mi mo lenu je ise ti Olorun pa pe e fun eni ran ni nise la beru ai beru ani ta ma je fun o se pataki o. Decision management ni pe ki ni fun mi kin wa ri won. Se ki se nkan to le ba lu won je. Nitori condition won gba nkan to le bayi. Ah. Ebi pada se wo ebi pada. Ah, Johnson. Ah, bawo ni. Eh, actually mo wa ri yin ni sir but ma pada wa. Ah, ki lo de so nkan to ba fe so now, eh? Abi ki lo lo de. Sir, she listen si NTA news laro. No. No. Doctor ni kon ma gbo news kankan. Even won ni kon ma ka paper. Gbogbo call to je pe o wole leni, emi gan ni mo receive. Tabi kemi. E je ki Mr. Johnson ko mo so gbogbo oro to ba fe so fun yin kon so fun mi. Ma ma so gbogbo e fun yin later. E ma ti ti so mi di bibi patapata o. Ah, be no loro na o buruto. Eh? Johnson, ngbo ki lo nsele. Sir, ma advice pe ka take suggestion awon mommy. Eyin le lo pada sun sir. Mo ni mo fe gbo nkan to sele. Johnson, so le wa ko office ni. Brother sir. Ino. Brother sir. E ki wa lo sele. Eh? Daddy Kemi. Daddy Kemi. Hey. Hey.
mo n so temi o iya ke mi ku sin to bo loke ti le ogba eh je ko so je ko so oya mo gbo ki lo sele actually sir ikona o copper star sese gba on lo fun cashier lo yin and then oro yen ti di wahala repete gan to je pe awon parents ge yen ti wa folopa mu copper nkan ti mo ni kin wa rin fun yen sir Copa fun cashier lo yin ben sir iyen ni news gbe sir mo ni iyen ni won so lori NTA news abi njo mo nkan to nse bayi so mo ye odun ti mo tin lo ti mo fin build company yi njo mo iwa lati mo ti se o mo ka lo mo ni baba mi so rere kere to nse Kí ni nǹkan tí ẹ ti sọ tó bá kọ́pìnì mi tó bá wí? Mr. Johnson, iná ẹ sọ, ẹ sọ. Sir, aeroplane tó ń kó ọjà wa lọ sókè òkun ló crash. My God. Jet Vigo investment to London. In Java insurance papers, I want to help me. Ah, it be the problem one yes sir. Ah, she insurance and when we are. She insurance fun oja 13 million naira oja 13 million naira eh she insurance da baby can she can put tea for me Keep my love.